Ìwé òwe orí kìíní. Òwe Sólómọ́nì ọmọ Dáfídì ọba Ísírẹ́lì. Láti mọ ọgbọ́n àti ẹ̀kọ́, láti mọ ọ̀rọ̀ òye, láti gba ẹ̀kọ́ ọgbọ́n, òdodo àti ìdájọ́ àti àìṣègbé, láti fi òye fún aláìmọ̀kan, láti fún ọ̀dọ́mọkùnrin ní ìmọ̀ àti ìrònú. Ọlọ́gbọ́n yóò gbọ́, yóò sì máa pọ̀ sí ní ẹ̀kọ́, àti ẹni òye yóò gba ìgbìmọ̀ ọgbọ́n. Láti mọ òwe àti ìtumọ̀, ọ̀rọ̀ ọgbọ́n àti ọ̀rọ̀ ìkọ̀kọ̀ wọn. Ìbẹ̀rù Olúwa ni ìpilẹ̀ṣẹ̀ ìmọ̀, ṣùgbọ́n àwọn aṣiwèrè gan ọgbọ́n àti ẹ̀kọ́. Ọmọ mi, gbọ́ ẹ̀kọ́ bàbá rẹ, kí ìwọ kí ó má sì kọ òfin ìyá rẹ sílẹ̀, nítorí pé àwọn ni yóò ṣe adé ẹwà fún orí rẹ àti ọ̀ṣọ́ yí ọrùn rẹ ká. Ọmọ mi, bí àwọn ẹlẹ́ṣẹ̀ bá tàn ọ́, ìwọ má ṣe gbà. Bí wọ́n wí pé, wá pẹ̀lú wa, jẹ́ kí a bá fún ẹ̀jẹ̀, jẹ́ kí a lúgọ̀ọ́ ní ìkọ̀kọ̀ di aláìṣẹ̀ láì nídìí. Jẹ́ kí a gbé wọn mì láàyè bí isà òkú, àti àwọn ẹni dídúró ṣinṣin bí àwọn tí ń lọ sínú ihò. Àwa ó rí onírúurú ọrọ̀ iyebíye, àwa ó fi ìkógun kún ilé wa. Dá ìpín rẹ pọ̀ mọ́ àárín wa, jẹ́ kí gbogbo wa kí a jọ ní àpò kan. Ọmọ mi, má ṣe rìn ní ọ̀nà pẹ̀lú wọn, fa ẹsẹ̀ rẹ sẹ́yìn kúrò ní ipa ọ̀nà wọn, nítorí tí ẹsẹ̀ wọn súré sí ibi, wọ́n sì yára láti ta ẹ̀jẹ̀ sílẹ̀. Nítòótọ́, lásán ni a nà àwọ̀n sílẹ̀ ní ojú ẹyẹkẹ́yẹ, àwọn wọ̀nyí sì bá fún ẹ̀jẹ̀ ara wọn. Wọ́n lù wọ́n níkọ̀kọ̀ fún ẹ̀mí ara wọn. Bẹ́ẹ̀ ni ọ̀nà gbogbo àwọn tí ń ṣe ojú kòkòrò ire, tí ń gba ẹ̀mí àwọn olúwa òun náà. Ọ̀gbọ́n ń kígbe lóde, ó ń fọ́hùn rẹ̀ ní ìgboro. Ó ń ké ní ibi pàtàkì àpéjọ, ní gbangba ẹnu ibodè ìlú. Ó sọ ọ̀rọ̀ rẹ̀ wípé, yóò ti pẹ́ tó ẹ̀yin aláìmọ̀kan, tí ẹ̀yin ò fi máa fẹ́ àìmọ̀kan, àti tí àwọn ẹlẹ́gàn yóò fi máa ṣe inú dídùn nínú ẹ̀gàn wọn, àti tí àwọn aṣiwèrè yóò fi máa kórìíra ìmọ̀. Ẹ yí padà ní ìbáwí mi, kíyèsí, èmi ò dá ẹ̀mí mi sínú yín, èmi ò fi ọ̀rọ̀ mi hàn fún yín. Nítorí tí èmi pè, tí ẹ̀yin sì kọ̀, tí èmi na ọwọ́ mi, tí ẹnikẹ́ni kò sì kà á sí. Ṣùgbọ́n ẹ̀yin ti sa gbogbo ìgbìmọ̀ mi tì, ẹ̀yin kò sì fẹ́ ìbáwí mi. Èmi pẹ̀lú ò rẹ́rìn ní ìdààmú yín. Èmi ò ṣe ẹ̀fẹ̀ nígbà tí ìbẹ̀rù yín bá dé. Nígbà tí ìbẹ̀rù yín bá dé bí ìjì, àti ìdààmú yín bí afẹ́yín ká ìjì. Nígbà tí wàhálà àti àròdùn bá dé sí yín. Nígbà náà ni ẹ̀yin ó ké pè mí, ṣùgbọ́n èmi kì yóò dáhùn. Wọn ó ṣàfẹ́rí mi ní kùtùkùtù, ṣùgbọ́n wọn kì yóò rí mi. Nítorí tí wọ́n kórìíra ìmọ̀, wọn kò sì yan ìbẹ̀rù Olúwa. Wọn kò fẹ́ ìgbìmọ̀ mi, wọ́n gan gbogbo ìbáwí mi. Nítorí náà ni wọn ó máa jẹ nínú èrè ìwà ara wọn, wọn ó sì kún fún ìmọ̀kúìmọ̀ wọn. Nítorí pé ìrora àwọn aláìmọ̀kan ni yóò pa wọ́n, àti àlàáfíà àwọn aṣiwèrè ni yóò pa wọ́n run. Ṣùgbọ́n ẹnikẹ́ni tí ó bá fetí sí mi yóò gbé láìléwu, yóò sì farabalẹ̀ kúrò nínú ìbẹ̀rù ibi.